ẹ̀yin national assembly wa pẹ̀lú state assembly ẹ̀yin àgbààgbà níbi iṣẹ́ ìjọba àtẹ̀yin aṣáájú ẹlẹ́sìn ẹ dákun ẹ gbà wá o. ẹ bá wa kìlọ̀ fáwọn tó sọra wọn de eégún oníhòòhò gbogbo. ọ̀pọ̀ àwọn ẹni tó yẹ ká fọ̀rọ̀ lọ ló tún bá wọn wọ aṣọ tó ń ṣí ara sílẹ̀ lóde àríyá. tó bá jẹ́ pé ẹ ní ọkọ àtẹ̀bí tó dáa ni ẹ ní mọ̀ wọrú aṣọ báwọn. ẹ ti gbàgbé pé ìṣọwọ́wọṣọ a máa ṣàpèjúwe ẹ̀dá. ẹ jẹ́ lọ fọwọ́ bojú kẹ́ mọ́ sunkún pé ẹ lónímọ̀ràn àtàtà. ẹni bá dádé ọba là ń perú wọn ìlẹ̀kẹ̀ la fi ń mú àwọn ìjòyè. ẹni bá wọṣọ tí ò bo ara aṣẹ́wó ẹranko pápánlági lásán ló yẹ ká perú wọn. wèrè dé o ní kẹ́ mọ́ fi kí wọn bẹ́ẹ̀ bá ti pàdé wọn láàrin ìlú torí asínwín ló máa ń wọṣọ àkísà. ìyàwó tó bá wọ aṣọ tó ṣí ara tàbí tó ṣí àyà sílẹ̀ lọ́jọ́ ìgbéyàwó àtọkọ àtìyàwó àtẹbí wọn ẹranko bánsá ní gbogbo wọn títí dórí aṣíwájú ilé ìjọsìn ọ̀hún tí ò lé ìyàwó àti bẹ́sílẹ́dí pé kí wọ́n lọ wọṣọ míì wá aṣiwèrè pátá ní gbogbo wọn láìṣẹ́kù kan. mo sì máa dá orúkọ gbogbo àwọn ilé ìjọsìn wọ̀nyí tí wọ́n máa jẹ kòkókó ọ̀rọ̀. ẹ̀yin tẹ́sí tún máa ń ra aṣọ tí ò bó ara wá fọ́mọ látọjà wálé tẹ́ ẹ wá ń ra aṣọ èṣùbèlè ké sára ọmọ láì tí ì tó nǹkan kan àti ọkọ gan tó fi àyè gbarú nǹkan wọ̀nyí gbogbo yín pátá ńlẹ́jọ́ dáràn lọ́wọ́ Èdùmàrè.